sẹ́kù máa lójú mo ní kẹ́ẹ̀dàgbà kẹ́ẹ̀dógbó àní kí wọ́n fọwọ́ pawú kí wọ́n tún fẹ́ rí kí tóbi lágbára lọ́wọ́ Ọlọ́run ọba Olúkọ́lá Adélékè Alákàsùwèdè ọmọ bíbí ìlú Ìbàdàn Olúyọ̀lé ọmọ Àjòròsùn ibi wọn lọmọ Olúyọ̀lé ọmọ Àjòròsùn Olúbùkọ́lá ṣẹ́kẹ́mi ọmọ lọ sí abẹ òní nílé àwọn bàbá tó bí ọlọ́mọ Ìbàdàn nílé Ìbàdàn májà tí ìkárà wájú lẹ́rù o ara wájú lẹ́rù o Olúyọ̀lé ọmọ Àjòròsùn Ìbàdàn oníbánitọ̀tà ìrànnílọ sógun ní ìjàgbóró níjà gbogbo Ìbàdàn ẹ̀yin ọmọ agbọ́ sásá mọ́sáṣẹ́ túndé ọmọ agbọ́ yàyà màmá yà àgbògbólútù igbó tẹ́ fi bọ̀ sàbàrí igbó sùúrù tí bàbá yín fi ìbò ológun òní kéré ọ̀sàbàrí ọ̀kọ̀jà níjọba dídó ọjà ìjájọ ránṣẹ́ pọ̀ sàbàrí níjọba dídó ìrẹ́ ìjájọ ránṣẹ́ pọ̀ lógun àgbòdúdú ní bàbá yín fi bọ̀ sàbàrí ewúrẹ́ dúdú ní bàbá yín fi ìbò lógun Ìbàdàn ìlú Òjó ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà àgbàlá Ògúnmọ́lá jó kó bá bẹ́ẹ̀ lómi lọ àgbàlá Ògúnmọ́lá títọ́ kòkó ó sáré ìwọ lọ́mọ olótùmọ̀lé sọ̀bọ́yọ̀kẹ́ ọmọ àríkẹ́yàn gbọ̀ngàn òjò láàrọ̀ mi wẹ̀lẹ̀ arólú owó ọmọ arógbé arógbòjò sọ̀bọ́yọ̀kẹ́ ọmọ kẹ́mi ọjọ́ tọ́yà kẹ́ ẹ mọ̀ṣẹ́ gbẹ́mi fún ọ̀yà gbùkàngbùkàn tẹ̀yìn mi kó jọ tó sà kẹ́ ẹ mọ̀ṣẹ́ gbẹ́mi fún ọ̀sà aláwẹ̀ ibi kẹ́ mi wádìí kẹ́ àmúṣẹ́ ìjọmi ìyín kẹ́ ẹ̀yìn gẹ́dẹ́ mo ní bẹ́ẹ̀ mi bá ń kí ọ lọ́wọ́ gbogbo ọmọ Olúyọ̀lé tí bá ń bẹ ní ibẹ̀ kí wọ́n sá ìrẹ̀ ìwà wọn sanwó bàbá tóbi gbogbo yín lọ́mọ ní Olúbùkọ́lá Adélékè Alákàsùwèdè ibi pèdè ní wá o ibi wọn lọ máa pèdè kó máa kéde ó má ba àgbèdè jẹ́ torí jẹdẹjẹdẹ ni ẹ o ti fèlégédé ṣoge lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi ìwọ pèdè ọ̀hún là pèrègèdè ni lágbára lọ́wọ́ Ọlọ́run ọba tí èmi ni gbogbo wọn pátá o nílé iṣẹ́ ìṣẹ̀dálẹ̀ àbínibí nání kẹ́mi ọmọ kẹtàntàn kìyà o wípé kó gbóbi olúgbogbo ti igbó kó gbóbi olúgbogbo ti igbó Olúbùkọ́lá Adélékè Alákàsùwèdè kí wọ́n wá gbóbi àgbà kan tó mọ̀ mi ewu sóńdì ọ̀run ọmọ ewu yọ títí mo lódò kìíní òkè ní yọ títí mo lódìrú ẹ̀sìn ìgbà ọdún kan mọ̀ ní ìwọ ọmọ nígbà tuntun onífẹ̀ẹ́ wọn ṣe gbà wọ́n ní wọ́n mọ̀ bá gbà mo ní ìwọ onídàlú pàtì láéláé lágbára lọ́wọ́ Elédùmarè ọba tí jẹ́ mi ni we are wishing you long life and prosperity rẹpẹtẹ ni happy birthday kó o dàgbà kó o dògbò kó o sùn láàrin ọmọ ó ní pé èkélé o àbọ̀lọ́mọ àjò ire o. èmi là bí ọdún àyìn gẹ́gẹ́ ojú Elédùmarè ti ń dún apẹ̀sà àgbáyé gbogbo àgbáyé ara kéńgé.